flower yẹn àti máa rí ewé kan tó pè ní ewé àbámọ́dá àwọn àgbẹ̀ sílé ìkan tó wà wọ́n pè ní etí erin àwọn kíní ìwúlò wọn kí láǹfààní ṣé beauty lásán ló wà fún ni àbó níwòsàn tó lè ṣe fún ara yẹn. Gbogbo àwọn kíní yẹn ló níwòsàn ewé àbámọ́dá níwòsàn ewé àbámọ́dá ó wà fún dáadáa àti ire ni ewé àbámọ́dá yẹn gbọ́dọ̀ fi ṣépè tẹ́ bá fi kọ̀ọ̀kan kún tẹ́ bá sọ pé báyìí ni kí oòrùn tó wọ nǹkan yẹn ayẹyẹ sẹ́ni yẹn tẹ́ bá tún mú tó ẹ lásìdẹ́ntì àní àsìdẹ́ntì. ewé àbámọ́dá. bẹ́ẹ̀ni àti nǹkankan kí kankan ẹyọ kan bẹ́ẹ̀ni ètò kan máa jó wọn nígbè sínú ìwo tẹ́ bá fi kankan wà máa jẹ ni. iṣẹ́ ìwúlò nìkan iṣẹ́ babaláwo bá ń bọ̀ aláya ni hàn kí iṣẹ́ babaláwo tó a máa jẹ gbogbo ọ̀rọ̀ tó bá ti ń sọ ní ìṣẹ́jú yẹn Ọlọ́run máa fàṣẹ sí. àbámọ́dá kì í dá tiẹ̀ kó má ṣe. bẹ́ẹ̀ni ètò pẹ́ ṣe lọ kó sówó ètò ẹ̀ lọ kó wọn ló dání so táwọn àgbà àtijọ́ bá fẹ́ bínú náà lọ ja ewé yẹn ó lè bá àwọn àgbà àtijọ́ kún lu oògùn wọlé kán máa pàfọ̀ṣẹ kán kó sá máa dì í mọ́ nǹkan ẹni tó bá ṣe fún ló ń gbé dání wọ́n á dẹ̀ lọ sẹ́yìn kùlé tàbí ilé wọn á dẹ̀ ja ewé yẹn láàárọ̀ kùtù wọ́n á dẹ̀ sọ pé báyìí ní kórè fẹ́ nìyẹn ó tán. bàbá tó bá jẹ́ eré ńkọ́. Ilé mo fi ń sọ̀rọ̀ mo ló ń ṣe eré ó ṣe eré bẹ̀ mo fẹ́ wá sọ fún yín sí ewé àbámọ́dá yẹn lásán ẹ lọ kẹ́ fi ṣe ọbẹ̀ ẹ wá bí 3 àbí 4 kán lọ kán fi ṣe bẹ̀ kí magí wà ń bẹ̀ tẹ́ bá fẹ́ ṣe bẹ̀ yẹn lọ fi orí panla àwọn Ìgbò yẹn ni o ẹ lọ fi ṣe ọbẹ̀ yẹn ẹ jẹ blessing ni ìyá rí owó ó máa wọlé bí a kò nídìí kẹ́ ẹ sọ̀rọ̀ sí ó wá máa wọlé lọ́tún ó wá máa wọlé lọ́sì ẹ fi magí sí ẹ fi gbogbo ẹ̀ sí. ká sí bẹnifẹsẹ fọ ẹ tà sí jẹ o ẹ ṣe bí ọbẹ̀ gidi. iṣẹ́ wòlíì ni. bẹ́ẹ̀ ni ewé àbámọ́dá yẹn ni ẹ lo ata bọ́n ṣe ń lo ata ní kéde ẹ jẹ́ kí magí wà ń bẹ̀ ẹ jẹ́ kí wà bá. ṣíkì nǹkan ká kó ṣíkì sínú ẹ̀ kó gbẹ síbẹ̀. kò sí ọ̀dọ́ ẹ̀ lè pẹ̀ orí kala yẹn lẹ gbọ́dọ̀ fi ṣe o. orí kala yẹn gbọ́dọ̀ wà bẹ̀ ṣé ká la orí yẹn. ẹ lè fi fufu ẹ lè fún anything jẹ o tán blessing ni kò ní ìdẹ́ tẹ̀ gbàdúrà wà á ní kó wá máa wọlé mọ́ òun nìkan ni o ewé ẹ̀ nìkan. ìyá rí owó. kò sí owó máa ṣe bọ́ bá fẹ́ ṣènáwó tàbí ìyàwó ẹ bímọ òkúkú mo fẹ́ ra màlúù ẹ lọ ṣe ẹ rówó ra màlúù. kàṣà orí panla. orí panla ẹ ṣe bọ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ mi ò kọ́ ẹ láti jẹ o ọbẹ̀ lèmi kọ́ ẹ ṣe panla. a lè jẹ gbẹ̀tẹ́lẹ̀ kan náà. bẹ́ẹ̀ ni. tí ìyá lè fún ìyàwó yẹn jẹ bóyá ẹni tó yàwó méjì. wọn gbọ́dọ̀ bá ẹ jẹ ìkìlọ̀ bẹ́ẹ̀ ni ẹwọ́ lù wá. o lè ti ṣe tẹ ìyàwó yà á ṣe tiẹ̀ tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe ẹ lè kó orí méjì sí ẹ lè kó orí méjì sí kí ìyàwó ẹ mú kan kí wọ́n mú kan. irú adóle tó ní àwọn méjì sí kò lè fún àwọn ìyàwó ẹ méjì jẹ. ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń yẹ fún wọn yẹn. so ẹ̀yin lẹ́mọ̀ gbogbo wọn yẹn bó ṣe nínú yẹn. bàbá yàtí yẹn kọ́kọ́. ewé àbámọ́dá ó wà fún blessing náà ní fẹ́ẹ́ máa sọ̀rọ̀ blessing yẹn tẹ́ bá mú ewé àbámọ́dá lásán ẹ gbó ẹ fi gbó omi ẹ fomi gbó ẹ wá lọ wá rice agolo kan ẹ fomi àgbọn ẹ fi fọ ẹ wá fomi àbámọ́dá ẹ wá fi ṣe rice yẹn ẹ ní fi yọ̀ sí ẹ ní fi kó sí tó bá jiná tán ẹ máa jẹ blessing ni. iṣẹ́ wòlíì náà ni o. bẹ́ẹ̀ so blessing ni o lọ́rọ̀ láti sọ sí bọ́ọ̀lù ẹ̀ wá bó jẹ ní láìsí yẹn á lówó. òkè yẹn lè fún yẹn jẹ. ẹ̀yẹ́ lè fún yẹn jẹ. ọmọ mi náà jẹ ń bẹ̀. bó jẹ ń bẹ̀ ọ̀nà wa máa bù lówó ni ọmọ ẹ̀ tó bá ti dé báyìí gbà. junior. kí ló lè lò fún. so ti yé sí àbámọ́dá wọ́n lò. ìwòsàn kọ́ fún ìwòsàn kọ́. ìwòsàn àbámọ́dá ó wà lẹ́yìn bá wúkọ́ tí kàn yẹn bá le ewé àbámọ́dá ẹ wá ewé mísímísì ẹ máa wá ẹ fi ṣúgà tẹ́lẹ̀ ẹ bomi sí ẹ sì ẹni kó máa mú a máa yọ ọmọ láàrọ̀ lálẹ́ kọ́ ẹ̀ máa tù ú nígbà ikọ́ yà lọ. ẹ máa jí láàárọ̀ kùtùkùtù mo kàn mú bí 4 mo kàn fi ṣan mo ṣan ní ìdí táàpù mo kó sẹ́nu mo jẹ́ kí láti máa rà mí. kì í ṣe jíjẹ èèyàn ò bá iṣẹ́ kankan lọ. fún ìwòsàn ránkọ́ nìyẹn ìyẹn tiẹ̀ èmi ewé mísímísì yẹn nìkan ló lè mú ewé mísímísì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí bí àbámọ́dá ló ti ń ṣe wọn àwọn bàbá máa ń sọ pé
Ọlọ́run kì í pa àṣẹ ẹ̀dá nǹkan tó bá ti sọ báyìí ewé yẹn Ọlọ́run máa ń fàtí ẹ̀ sí ni ewé mísìmísì náà pè bẹ́ẹ̀ o ewé mísìmísì ó ń dùn ó tún ń tẹ̀kẹ̀ bẹ́ẹ̀ bá fi sẹ́nu tẹ́ fi nǹkan kan sí wọ́n á fi ń fẹ́ ó ti dàgbà nọ́mbọ̀ ẹ̀ ló ń lò. àwọn ká obìnrin jòlú àwọn báyìí kékeré báyìí kò ṣeé ṣe báyìí àwọn máa fi tó sóbìnrin kò ní kọ̀. wọ́n máa fi tó sóyìn kò sí ni. irú àwọn ọ̀dọ́ báyìí àwọn lè lò adóbe ti dàgbà àwọn lè lò tí wọ́n. àwọn ilé yìí ṣé ó ti ẹ̀ sìn wọ́n máa lò kò ní kọ̀ wọ́n bá ní ya adé báyìí tó bá délẹ̀ tó bá sọ. àbájọ bá ní àbámọ́dá tí ò ní dá tiẹ̀ kó má ṣe Yorùbá gan sọ ní àbámọ́dá kan ò ní dá tiẹ̀ kó má ṣe. kì í ti àbámọ́dá ò ní ok mísìmísì lẹ́nu sọ yẹn. tí ó ti ẹ̀ sìn so obìnrin wọn sábà torí gbogbo ẹnu ẹ̀ máa dùn ni. ok. òun náà fúnra ẹ̀ máa rẹ́nu ẹ̀ kó tó bá yá sí lọ́wọ́ ẹ̀ pé ṣé òun lá oyin ni. tí òun lá oyin ni. inú gbogbo nǹkan tó bá ń sọ báyà máa dùn mọ́. náà fi ń ṣe àdébẹ̀ yẹn ó wà fún wọn fi ń ṣe dáadáa wọ́n fi ń gbowó lọ́wọ́ ọkùnrin tí wọ́n fi fáwọn orí ẹ̀ wọ́n ti fi kíní kan mọ́ bó ti sọ yìí. tá a fi gbé wílẹ̀ lé wọn lọ́wọ́. wọ́n fi kíní kan mọ́ tí obìnrin bá fi pò mọ́ṣẹ́ tó bá fi wẹ̀ tọkùnrin bá gbàdé lé lórí tó bá sọ pé òyò bá ìdúkọ́ lọ́ba wọn a bí wèrè á lọ máa owó yẹn kiri wọn tọ́ jáde ẹgbàá dúdú mi. so wọ́n pọ̀ gbogbo yẹn já kó wọn yẹn ta títí. àṣírí ń bẹ lọ́wọ́ wòlíì o. so gbogbo nǹkan tó ti ń sìn. ẹ bá ti súnmọ́ wòlíì. èèyàn lè pé wọ́n sẹ̀ ń jó nǹkan a fẹ́ jó orí èèyàn ọlọ́gbọ́n yìnyín kiri iṣẹ́ wa mi tó wà tó ní lo egungun èèyàn inú ẹ̀gbọ́n ò nílò so bó ṣe nílé. ẹ bá ti súnmọ́ wòlíì yóò jèrè wòlíì. so bí ọ̀rọ̀ mísìmísì iṣẹ́ tí mísìmísì kan ó wà fún fẹ́ràn wọ́n fi ń ṣe tí ọkùnrin máa ń lo ojú tó bá ṣẹṣẹ fún obìnrin ò dẹ̀ ní kó sinmi orí burúkú dẹ̀ ní kóbìnrin máa rọ́ọ̀ṣù kóbìnrin pọ̀ lórí èèyàn kò dáa bẹ́ẹ̀ lọ obìnrin náà bọ́kùnrin bá pọ̀ lórí ẹ̀ ó ní repercussion. àní mo lórí obìnrin. lóò tí o kì í ṣe kan rí kì í ṣe kan rí ó ń kó mi jẹ. ẹgbọ́ àbá ẹja fẹ́lẹ̀ ìkàlẹ̀ ẹgbọ́ tí orí bá ń bọ̀ àsìkò yẹn àwọn obìnrin náà máa ń wá. bó ṣe rí ni bó ṣe jẹ́ ni tó bá ṣe ẹni sùúrù tó bá ṣe àsìkí fún ẹ iṣẹ́ àwúre tàbí kó ń gbàdúrà fún ẹ kó máa rí blessing obìnrin ló máa kọ́kọ́ dé tóbìnrin ẹ bá yọjú tó bá dé obìnrin wọn máa yọjú wọn máa fara máa dọ̀ ẹ́ tó bá dé obìnrin ẹ ló bá kọjú sí wàá dógbò lóko afẹ́ ó wá ń gọ́ àjàjà tó bá fi bá obìnrin tó bá fi lóyún báyìí ò ní lérò kankan wàhálà dé ó ti lé dídé yan ó ti fẹ́ lórí di ọmọ ẹ máa ní blessing. so ẹni tóbìnrin bá ti ń rọ̀ sí sí ọmọ ẹ ló máa ní blessing kì í ṣe wọ́n mọ́. bàbá ẹni tóbìnrin bá ti ń sùúrù bó ń sìn kó sọ́ra sí o. ẹ tó bá làwúrẹ́ wà kó ń lo. tí ò làwúrẹ́ ń kọ́ tọ́ka tó pé tọ́ka pé. obìnrin ò lè ṣàyẹ̀dẹ́ lọ́ọ̀ṣẹ́ láì jẹ́ kó ń lo àjò pé kóbìnrin máa lọ́ọ̀ṣẹ́. àtọ́ ẹ̀kọ́ orí kan bọ̀ nǹkan ẹ̀gbà mi torí bá ń bọ̀ wá lórí ń bọ̀. àásìkí nìyẹn. tálísìkì bá ń bọ̀. nǹkan tó ṣẹlẹ̀ torí bá ń bọ̀ yàtọ̀ sí bí ọ̀ làwúrẹ́. tí ò lo kankan. tí ò lo kankan. nǹkan tóbìnrin lè máa fi rọ́ọ̀ṣẹ́ náà lè máa fi wá ẹ. wọ́n á fẹ́ dájà sílẹ̀ tó bá ti bá ẹja báyìí orí ẹ̀ ò ní wọlé. o kàn fẹ́ provoke èèyàn. tó a provoke ẹja nìyẹn tí ìjà bá ti lè ṣẹlẹ̀ láàrin yín orí ẹ̀ stop ni. so ah torí bá ti ń bọ̀ wá ní kí ẹ máa jà. bẹ́ẹ̀ òun ni òyàwó tó wà lé náà gan wà tó bá tẹ̀kìlì ìgbà yẹn ló máa gbígbé gbógun dìde ìgbà yẹn ló wò ti pẹ́ ẹ̀wọ̀n rí ẹlẹ́nìkan tó bí ìjà yẹn bá dẹ̀ ti bá jà yẹn owó yẹn ò ní wọlé mọ́ ọ̀tọ̀ nìyẹn. adúpẹ́ lọ́wọ́ wòlíì Arínà Àgbáyé ni Prophet Ifáléyìnmú Julius Ọlágoróyè bàbá Arínà Àgbáyé a máa rí bá ó dàbọ̀.